àtúkàbọ̀ lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Ojú ọjọ́ lọ́dọ̀ tiwa ó bright dáadáa, even though pé the UK weather could be sometimes funny. Ṣé gbogbo ojú ẹ̀yin ọmọ Yorùbá tí ẹni ẹ fẹ́ support Yorùbá nation tójú yín ò ti máa já báyìí? Ojú gbogbo yín ti ń já díẹ̀díẹ̀, kò tí ì já tán, ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ó ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ ni. It's just a bit of more time. Everybody ló máa understand the purpose of why self-determination and independence of countries should be allowed. Wọ́n ní tó bá ń sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká ṣe kínní ìrírọ̀rùn, táwọn kan bá tagídí bọ̀ pé àwọn ò gbà, ẹmọ tó máa end up òun ni tó ń play out ní Nàìjíríà nísìnyí. That's exactly what is playing out. So nobody should be surprised and nobody should be worried. In tójú Nàìjíríà fi rí òun ló ti ń rí yẹn, whether 8 years ago, whether 24 years ago, whether 60 years ago, or whether as much of whatever you think. But in tó máa end up òun ni pé tí nǹkan bá ń crumble, ó máa ń wá díẹ̀díẹ̀ ni, á kàn máa fold up, á máa fold up, á máa fold up títí tó máa fi padà fold up tán délẹ̀. So the Nigeria we are seeing today is folding up, and many do not want to accept and agree pé Nigeria ti ń crumble. Ṣó mọ̀ pé nígbà tí wọ́n mold Nigeria ní 1914, àwọn ìlú tèmi ń gbé yìí, púpọ̀ nù yín mo gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó lè débẹ̀. Torí tó bá débí báyìí wàá máa béèrè pé kí ni reason tí UK ṣe rí báyìí tílẹ̀ Yorùbá kò rí báyìí. Àwọn lọ fold up, lọ mold up Nigeria tí a fi ń pè ní Nigeria, because kò sí nǹkan tó ń jẹ́ Nigeria. Even as at the 18th century, kódà 19th century yẹn gan, it was around 1914, 4 years after, ni wọ́n create Nigeria yẹn. Now àwọn wá ní system tó ń ṣiṣẹ́, system tí wọ́n continue, wọ́n build ẹ̀ nítorí pé lórí irọ́ náà ló fi gbé dúró tẹ́lẹ̀. Everywhere ni wọ́n ti jalè, everywhere ni wọ́n ti ṣe jàǹbá, and that is why the British Empire went for a very long time. Ó lọ fún over 200 years. More than 200 years ni British Empire fi exist. Bí ṣe sọ fún ìlànà, the colony of the Jamaican, 300 years ni àwọn Britain lò níbẹ̀. Olè tọ́jà káàkiri, tọ́jà ní bíbá jalong ni ó mú ti Nàìjíríà náà jáde. Bọ̀ púpọ̀ náà ọmọ Yorùbá tẹ̀ mọ́ kò ní làákàyè. Number one, dádì ẹ kò gbọ́dọ̀ sọ fún ẹ pé nǹkan kan exist before Nigeria. Tí dádì ẹ ò bá tẹ̀ wá mọ̀, ó jẹ́ kí grandfather ẹ, ó jẹ́ kó lè sọ fún dádì ẹ. Tí grandfather ẹ ò bá wá mọ̀, ó jẹ́ kí great grandfather ẹ, ó yẹ kó ti sùn tàn pé Nigeria yẹn colony kan tó create ni. Colony yẹn kéré, ó ti bà ìran kan jẹ́ tó ń pè ní ìran ọmọlúàbí wa, tí a mọ̀ sí àwọn ọmọ ìran ọmọ aládé. Ṣé wàá rí àwọn ọmọ aládé tó ń sọ fún mi pé ká shut up, come back home, we are not coming back home. Shut up. Ibi ìbàyí tó ti create Nigeria yẹn, ibẹ̀ náà láti kọ́kọ́ máa da gbogbo ẹ̀rú. Bá ṣe ń fún wọn ní wòtòwòtò láti bíbà wòtòwòtò yẹn ó ti ń crumble dé ibi tó ń pè ní Nigeria. Ó wá kù just a bit of time. Sórí time yẹn kò pẹ́ mọ́. Ìgbà wo ló máa ṣẹlẹ̀? Ó ti ń ṣẹlẹ̀ lójú wa. Ṣé o kó kẹ̀lẹ̀bẹ̀ sójú? O rí gbogbo tó ń lọ ní gbogbo Nigeria láti bí ọdún mélòó kan nísìn. Tó bá sọ fún ẹ pé Nigeria pé ó máa rí báyìí ní 30 years ago, ṣé wàá gbàgbọ́? Bó ṣe rí nìyẹn. Tó bá sọ fún àwọn ẹlòmíì pé Nigeria tá à ń rí yẹn ó sì tún máa worst in another few more years. Ó máa worst.
ẹ má máa tẹ̀sọ́ pé ẹ ń ra rice ẹ lówó rice ṣe má máa sọ̀rọ̀ rice ẹ wá oúnjẹ míì tá a máa fi ṣàpèjúwe rice ti di 85,000 èèyàn mélòó ló ń ra àpò rice náà tẹ́lẹ̀ ẹ lówó ni èèlò lówó oṣù yín tẹ́ fi ń ra àpò rice sílé ṣèbí system tó create tó fi bayé jẹ́ tó fi di pé ọmọ kékeré kò lè lọ sí secondary school nílẹ̀ Yorùbá adẹ̀ láwọn àgbààgbà adẹ̀ sọpá láwọn àgbààgbà nílẹ̀ Yorùbá àwọn ọ̀dẹ̀ bínú tán pé kí ló ṣẹlẹ̀ kí ló dé tó fi di pé àwọn ọmọ kéékèèké tó jẹ́ kó lọ sí secondary school wọ́n ò ráyè wọ secondary school mọ́ why ṣé wọ́n ní ká má kàwé ni ṣáti wá di àwọn òyìnbó tó yẹ pé púpọ̀ nù wọn wọ́n kà kankan but púpọ̀ nù yín ẹ̀ ní gbọ́ ẹ̀ ní gbọ́ nítorí pé etí yín wọ́n ti kó kẹ̀lẹ̀bẹ̀ sínú ẹ̀ sì ń dúró káwọn pásítọ̀ àwọn wòlíì àwọn babaláwo àwọn àfáà kọ́sì kọ́kọ́ máa tébùlù ẹ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ó ń crumble lọ là ń rí yìí ó ń crumble lọ òun là ń rí yẹn in tó bá dẹ̀ ń crumble ó depend ibi tó ti máa kọ́ ìwọ náà máa wọnú gbogbo ilé tẹ̀ ń gbé ní Nàìjíríà ó lè jẹ́ páànù lẹ́yìn ló ti ya dànù ó lè jẹ́ ibìkan ló ti ń jò so Nàìjíríà ń jò from different angle and it's just a matter of weeks months and years gbogbo ẹ̀ máa wá fọ́ sílẹ̀ lẹ̀ so mo dúpẹ́ lọ́wọ́ àwọn northerners ẹ̀yin mọ bọ́ ṣe ń ṣe nǹkan mo kí àwọn northerners ẹni tó bá mọ̀ wọ́n dáadáa ẹ bá mi translate eléyìí tí mò ń sọ fún àwọn northern youth wọ́n ní kò sí nǹkan kan tó ń jẹ́ Arewa lọ́dọ̀ tiwọn wọ́n ní Arewa is a Fulani agenda pé kò sí nǹkan kan tó ń jẹ́ Arewa but lọ́dọ̀ tiwa àwọn aláṣì gbàgbọ́ pé a ní àwọn tó ń pè ní Afẹ́nifẹ́re Yorùbá World Council Yorùbá kinní kan nítorí pé wọ́n slow yín down àbí bẹ́ẹ̀ kọ́ ìyẹn ní Tinubu ṣe ní kọ́kọ́wọ́ fún gbogbo yín ẹ ti gbọ́wọ́ ìyẹn lẹ̀ ṣe jáde so lémi o èmi o wọ́n bí ẹnìkan dánú yín ní South West kẹ́ sọ pé bí ń pa yín ká gbọ́ sí yín lẹ́nu ebi ò pa àwọn tó wà ní ilẹ̀ Yorùbá ebi ò pa yín ẹ wà òkè gan kódà ebi tó ń pa yín a ti transfer lọ sí north torí ẹ ti sọ fún wa nísìnyí pé ebi ò pa yín náà àbí àwọn díẹ̀ tẹ́bi ń pa nìkan lè bí ń pa ṣẹ́rí majority àwọn tó wà nílẹ̀ Yorùbá wọ́n ní ebi ò pa wọ́n ní Bọ́lá Tinubu ti yọ àwọn so ẹ̀yin tẹ́ wà ní diaspora ẹ mọ bí tẹ́ máa send owó yín sí ẹni tó bá ti béèrè owó lọ́wọ́ yín ẹ kọ́kọ́ béèrè pé ṣé kò tí ì jẹun lọ́dọ̀ Tinubu torí púpọ̀ ní wọ́n jẹun lọ́dọ̀ Tinubu bó ṣe wà yẹn àwọn tó wà ní South West àwọn governors wọ́n ti ra gbogbo yín wọ́n ti threaten ẹ má jáde ọmọ wa ló wà níbẹ̀ ọmọdé ń ṣèdí bẹ̀bẹ̀lẹ̀ kí di má lẹ̀kẹ̀lẹ̀ má ba la já owó òfò òwe burúkú ta máa ń pa àbí bẹ́ẹ̀ kọ́ but bẹ́ẹ̀ jáde Nigeria will crumble prayer tèmi tí bá ti ń jí láàárọ̀ gbogbo bí tó máa crack lára Nàìjíríà ni mò ń gbàdúrà economic wise ní ṣoríire nínú Nàìjíríà kò ń ṣèpè bóhùn ẹ̀ kò sọ pé má ṣépè fún wa shut up economic wise kò sẹ́ni kankan tó máa ṣoríire nínú Nàìjíríà nítorí pé àdúrà tẹ́ ń gbà pé ké economy Nàìjíríà kò grow yẹn ó ti late àdúrà ẹ̀ ti late bóhùn yìí kẹ́ ṣe àwẹ̀ 300 days bóhùn yìí kẹ́ ṣàwẹ̀ 500 days gbogbo yẹn ó ti late ìlú tí kò produce fáwọn ọ̀dọ́ ẹ̀yin ọ̀dọ́ báyìí èmi náà ọ̀dọ́ ni mí at 40 plus ìlú tí kò ro ọjọ́ ọ̀la fáwọn ọ̀dọ́ àwa ṣe ń sọ pé kọ́lọ̀ ń jẹ́ kí ìlú yẹn ká ṣe àṣeyọrí nínú ẹ̀ kò possible so prayer tàwa èmi Ọláyọmí Kóìkì o prayer mi ni pé every blessed day that country ó gbọ́dọ̀ crack màá ṣá kí mi like example ní sùúrù bó ṣe máa crack òun ni mo fẹ́ fi wọ̀n ẹ́ nísìn òun ni máa fi wọ̀n sórí ṣẹ́rí pẹ́yìn yóò tí crack sórí ẹ̀yìn sórí pé ó sì dúró dáadáa ó dà pé ó ti ń crack ní bíbà ara Nàìjíríà nìyẹn tí bá wo bíbà dáadáa nísìn tó bá farabalẹ̀ wò so bó ṣe wà báyìí nísìn
mo fẹ́ crack ẹ̀. Ọ̀nà wo mo wá fẹ́ fi gbà crack ẹ̀ kò sí ìtọ́kan anybody. Bóhùn mi mo lè là mọ́ orí mi, bóhùn mi mo lè là mọ́ anywhere, kódà mo lè lọ sísàlẹ̀ síta kí n là mọ́ títì, bó mo fẹ́ kó crack. So irọ́ tẹ̀ ń pa fúnra yín pé Nàìjíríà ò ní crack yẹn ó ti dé bẹ́ẹ̀, ó ti ń crack. But in tó ti ń ṣẹlẹ̀ ni pé tí ìmọ̀ tó wà nínú ẹ̀ ṣé funfun ni, ṣé dúdú lẹ́yìn tí mo fẹ́ jẹ yìí, ṣé green ni, kò sẹ́ni kankan tó mọ̀. Nàìjíríà ti débi tí ó ti crack. But àwa fẹ́ jẹ́ kó open àwa ń finá sínú ẹ̀. Koiki, shut up, your page, you bring kíní kan mi pẹ̀lú kí Nàìjíríà dá, kò ní da fún Nàìjíríà. Èmi ò gbàdúrà kí Nàìjíríà dá tẹ́lẹ̀, ìyẹn mo ṣe sọ fún ẹ̀yin tẹ́ wà lórí page mi. Ìwọ tó ń ṣe Yorùbá Nation máa ṣọ́ comment ẹ̀ torí pé wàá kọ́ máa wá rẹ lórí page mi, blocking ló máa jẹ. I'm not looking for followers. Ẹ̀yin lẹ́ ń wẹ́ mi nísìn, èmi ò wẹ́ anybody. Ibi tẹ́mi náà délé ní báyìí nísìn, èmi náà mo gbọ́dọ̀ jáde nísìn kíyàn mẹ́fà máa sọ pé arákùnrin yẹn tó ń sọ yẹn àwọn fẹ́ gbọ́. Àmì náà ti kọjá stage yẹn. So tó bá ń ṣe Yorùbá Nation tó ń ṣe Yorùbá Nation farabalẹ̀, tí bá ti post nǹkan tó o bá yí ẹ kà á kó máa lọ. Koiki ẹ má sọ̀rọ̀ nípa Tinubu, ó jẹ́ blocking nìyẹn, born bastard. Torí wọ́n fìyà jẹ gbogbo yín àtàwa sí àtàwọn ẹ̀yin tẹ́ wà ń lé. Ọlá Ọlọ́run làwa náà ń jẹ nílùú òyìnbó. Má jẹ́ mo sọ fún ẹ, má jẹ́ kí anybody fool ẹ about Europe. 24 years ni mo ti gbé nílùú yìí. Tí bá máa bẹ̀rẹ̀ sí ń kọ ìwé mi nípa ìlú yìí kódà èmi inú yín mo kàn fẹ́ sọ pé ní fẹ́ wá sí ìlú yìí, bọ̀ mo fẹ́ kẹ́ wá jìyà. Èmi náà fẹ́ kẹ́ wá jìyà. Gbogbo àjọ máa jìyà yẹn ni. A fẹ́ lọ abroad, máa lọ abroad, àjọ máa jìyà yẹn náà ni. So a fẹ́ crack ẹ̀yìn. A fẹ́ crack Nàìjíríà láàárọ̀ yìí. A fẹ́ crack ẹ̀. Báwo ni ká ṣe crack ẹ̀? Ṣé kí n là mọ́ orí mi? Ṣé kí n là mọ́ orí ìbò ni kí n là mọ́? Ẹ sọ fún mi. Mo kí gbogbo yín. Lásìkò láti máa dárúkọ gbogbo yín náà mo ti kí. Torí àsìkò. Àsìkò wà important fáwa nílùú òyìnbó. Time wà very very important. Mo sọ fún yín. Mo nígbà tá ní time. Tí mo ń bẹ̀ yín. Dá mi lóhùn. So nígbà tá bá ti wá ní time kékèké báyìí náà lájọ máa lò. Mo kí gbogbo yín princess wa. Mo kí yín láti Dubai, kò ní bàjẹ́ fún yín. Kò jẹ́ ká máa lọ gbé ní Dubai, ó jẹ́ ká lọ máa ṣọlidé níbẹ̀ báwọn other countries ni. Kí n là mọ́ dashboard ó dá, wọ́n ní ká là mọ́ dashboard ó yá páká. Sórí pé mo fọ nífọ̀ ìfọ̀ burúkú ni mo fọ, ìwọ náà ti rí, sórí pé ó ti crack. Bí a ṣe ń fọ́ Nàìjíríà lójoojúmọ́ nìyẹn, kò ní wá dá fún gbogbo ẹni tó bá ní kí Nàìjíríà sì dúró. Èpè ńláńláńlá la máa ṣẹ́ fún yín. Èpè ńláńláńlá sórí bí ṣe fọ́, sórí pé bí ṣe fọ́ nísìn, sórí pé ó ti fọ́. Àwọn sisters mi princess wọ́n wà ní Dubai. Kí nìyàn ń ṣe ní Dubai? Mo ń bèèrè ni o. Àwọn ìlú tó racist sí dúdú jù òun làwọn gbogbo ọ̀ràn bẹ̀ yẹn. Ó yẹ kí wọ́n máa lọ ṣọlidé kó dẹ̀ padà sílé. Mélòó ní ilẹ̀ Dubai sílẹ̀ Yorùbá gbẹ̀yìn olórí burúkú. Àwa máa wá jókòó, a máa sọ̀rọ̀, èèyàn kan wá ní Nàìjíríà máa da, kò ní da fún bàbá ẹ̀ ni mo sọ, bàbá ò ní ṣoríire ìwọ tó bá sọ pé Nàìjíríà máa da. A ti fọ́ Nàìjíríà láàárọ̀ yìí. Ibi tó bá wá olúkálukú ló ti máa yọ. Èmi fẹ́ tètè yọ gbogbo ẹ̀. Ọ̀nà tó máa tètè yọ lèmi fẹ́. Ọ̀nà yẹn làwọn ọmọ northerners ń bá wa ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Àwọn tí ń bá wa ṣe sórí a ti ń bo Nàìjíríà bá ṣe máa ń bo ẹran ọdún. A ti ń bo. Ẹ̀yin lẹ máa reach out sí mi, èmi ń kọ nọ́mbà síta. Ẹ̀yin lẹ máa wá nọ́mbà mi, lẹ máa reach out. Èmi bó mo ti fi ráyè máa kọ nọ́mbà síta lórí live show. Ẹ̀yin lẹ máa contact mi. Sórí pé mo ti bo jáde. Mo ti bo Nàìjíríà báyìí. Ọ̀nà tèmi wá fẹ́ gbà yẹn tó fast ni mo fẹ́. A máa ṣe ní diplomacy bẹ́ẹ̀ ni non-violent. A fẹ́ violent. No. Kò sẹ́ni tó fẹ́ violent. Kò sẹ́ni tó fẹ́ violent. Àwọn òyìnbó gbébọn. Wọ́n gbé ṣakabula, wọ́n wá pa wá nígbà slave trade, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n wá pa ìyá wa, wọ́n pa bàbá wa, wọ́n jù wọ́n sínú omi, wọ́n kó wa lẹ́rú for 500 years. A sọ pé a fẹ́ violent. Èmi náà fẹ́ violent. No, kò sẹ́ni tó fẹ́ violent. Ò ń ṣe tó dáa. Ẹ má jẹ́ ká lo violent o. Ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run ní jẹ́ ká lo violent o. A máa ṣe ní díẹ̀díẹ̀ ni. Nàìjíríà là ń jẹ lọ́wọ́. Ìjọ́ ló ti jẹ́ ń gbẹ̀yìn. One bastard.
mo sọ fún yín pé ọ̀nà tó yá lèmi máa lò. Mo kí olórí TV Plus, mo kí gbogbo àwọn mídíà wa, mo kí yín. Ẹ máa ní ọkọ̀ fún yín o. Màá dì pẹ̀lú wọlé tà tí n bá rí ẹ blọ́ọ̀kì nísìn. Kémi yé máa raise the cost kò ní da fún bàbá ẹ̀ ò ní ṣoríire. Bàbá ẹ̀ ò ní ṣoríire bó ṣe sọ pé kí má ṣe pè mọ́ yẹn. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú. Mo ní a wà nílùú òyìnbó à ń jìyà. Bomb bastard. Èmi wà nílùú òyìnbó mò ń jìyà. Bàbá ẹ̀ tó wà nílùú òyìnbó ń jìyà. Àǹtí ẹ̀ tó wà nílùú òyìnbó ń jìyà. Ìwọ tó wà Nàìjíríà tálà bá máa ṣépè. Ọ̀dẹ̀ òmùgọ̀ jẹ́ parí program à blọ́ọ̀kì yẹ́ ẹ̀. Ìyẹ́ ò tún ní rí mi wò mọ́. Bomb bastard. Mo bẹ̀ kó wá wò mí ni. Ẹ̀yin lẹ fẹ́ wò mí, èmi ò ní kankan tí mo fẹ́ wò. Ẹ̀yin olóṣì. Àwọn èèyàn wà káàkiri lágbàáyé à ń jìyà. O rò pé tó wà nínú òyìnbó. Àwọn tó ń deceive yín ni. Mo sọ fún ẹ pé deceiver ló pọ̀ jù labroad. Deceiver. Ìyà ń jẹ everybody nìyà ń jẹ labroad. Fact ló gbọ́ lẹ́nu mi yẹn. Ọ̀dẹ̀. Màá dì pẹ̀lú yín, ẹ jẹ́ n parí program. A máa jẹ́ àwáyé àgbẹ̀ ìdànù. Mo ń jẹ Nàìjíríà lọ́wọ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin bomb bastard. Gbogbo nǹkan ti wà automated. Àwa sì wà backward láwà. Àwa backward. Ẹ lọ síwájú, ẹ lọ sẹ́yìn. Ẹ wà bomi adágbọ́n. Ẹ jí láàárọ̀, ẹ máa wá bàbá àlàyé kan. Ó yá tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá. Tìbí nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá. Àgbàlagbà máa wá ọmọ kékeré tó máa fún lówó láàárọ̀ tó máa fi jẹun. Ọmọ kékeré á máa wá ẹni tó máa bá òun sùn. Ẹ wá ń ṣe gbogbo ẹ̀ báṣa bóṣobòṣo. Àwa ń sọ fún yín pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn kan á ní ká má ṣe pé o. Ẹ yé tépè pé ó dá. Prophet Nasiru láì gan ní ká máa ṣépè fún wọn. Prophet Nasiru bàbá wòlíì yẹn ó ní èpè ní kẹ́ máa fún àwọn olóṣèlú yín, àwọn ọlọ́fìyà jẹ gbogbo yín tẹ́fín look like ẹni tó sick. Púpọ̀ nu yín sick but sick officially. Róúnjẹ gidi jẹ, rómi gidi mu. Gbogbo nǹkan lórí bágabàga bógobògo. Ìyà ń jẹ yín, omi tẹ́ ẹ mu gbogbo ẹ ti di virus. Ẹ̀yin ọmọ Yorùbá nation gangan, ẹ̀yin kọ́ là ń ṣépè fún. Ṣẹ̀rẹ́ yín ẹ̀yin ní understanding. Nígbà tá ní kẹ́ má lọ dìbò, ẹ̀yin sọ pé àní dìbò torí pé ìbò tẹ́ ti ń dì láti iye ọdún yìí kò ní result kankan tó mú jáde. Kò mú result kankan jáde. Irọ́ ló wà ńbẹ̀. Mo kí ẹ̀gbọ́n mi triple DRS. Pay as you go. Òun nílò òyìnbó. Àwọn ẹ̀gbọ́n mi triple DRS ó wà lẹ́nu iṣẹ́ báyìí. Ọkọ̀ ra ń gbọ́ létí ni. Ọ̀tẹ̀ gbọ́dọ̀ mọ̀ pọ̀ ń gbọ́ program báyìí. 12-hour shift, 13-hour shift, 14-hour shift. Káwa máa send owó sí yín. Àbí bẹ́ẹ̀ kọ́? So torí pé onífẹ̀ẹ́ àwọn olóṣèlú kí má ṣe pè fún wọn. Bomb bastard. Ìwọ tó ní kí má ṣe pè yẹn wọ́n gan bomb bastard nìyẹn. Ó kù díẹ̀. Oríṣiríṣi drink mẹ́ta ni máa ń gbé jáde. Ìkan lélẹ̀. Máa lo orú báàgì ní Nàìjíríà ọlọ́pàá má bàa mú ẹ. Drink mẹ́ta làgbàlagbà máa ń gbé jáde. Orí sandwich lélẹ̀. Orí bread tí wọ́n náà ti rí. Ìyà ń jẹ yín. Wọ́n ti fìyà jẹ yín. Mo kíyà mi Bọ́sẹ̀dé Mákindé. Mo kẹ́yìn àgbàlagbà. Mo kẹ́yìn grandma. Orí plantain crisps. Nínú báàgì kan nìyẹn o. Apple juice. Ẹ̀yin bomb bastard. Ìyà máa jẹ yín. Sórí coffee mi lélẹ̀ 3-in-1. Eléyìí ó gbóná ya ó ń yọ eruku ni. Ó rántí àwọn event máa lọ yẹn bẹ̀ lọ ti fún mi lélẹ̀. Global made possible. Coffee ló wà nú ẹ̀. So ìtì bá fi wá mu ni máa mu. Ìwọ máa sọ pé ìyà ò jẹ́ o. Torí coffee mi mo tún ní extra lọ́wọ́. Torí as a journalist bá ṣe ń káàkiri èmi máa ń fẹ́ save owó. Èmi ò ń ṣe àwọn ẹ̀gbọ́n mi triple DRS àwọn máa ń jẹun káàkiri ni. Àwọn ò lè máa jẹun káàkiri torí
aláwọn tá a fi fún lówó tó pọ̀ rẹpẹtẹ mo kí Pastor Mo mo kí bàbá mi sórí ilé ìbáyìí nísìn sórí bó ṣe ń yọ eruku sórí ṣẹlẹ̀ eruku ẹ bó ṣe yọ ẹ kọfì ló wà nù ẹ ó gbóná yọ eruku ni. That is the kind of life tó yẹ kí olúkálukú wa máa gbé, life tó yẹ kí ọmọ Yorùbá máa gbé òun lélẹ́yìn. Olóṣèlú máa sọ fún yín pé ẹ má dá Koiki lóhùn, ẹ sọ pé kó máa bọ̀ nílé kájọ wá ṣe Nàìjíríà. Àwọn olórí burúkú púpọ̀ náà àwọn èèyàn ti lọ́lé láti fẹ́ help wọn kọjọ bá wọn ṣe Nàìjíríà kó lè bá work. Ẹ mọ̀ tó ṣe fún wọn táwọn èèyàn bá ti lọ́lé tó bá ti fún wọn ní idea wàá gba idea yẹn lọ́wọ́ ẹ̀ wàá lé ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni 3-in-1 coffee mo like ẹ̀ gan, òun ni máa mu. Mo like normal coffee mo like ẹ̀ 3-in-1. ọ̀n pàwọ́ journalist mo ń dúró de àwọn colleagues mi ni wọ́n wí pé mo ń ṣe research kan lọ́wọ́ nísìn. Don't take me a little bit far away, so sometimes I drive, sometimes they drive. A máa ń pín driving yẹn ni torí à ń lọ ọ̀nà tó jìn báyìí. Kọ́nà kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa lórí motorway kò easy, but we have to do what we have to do. Ẹ̀yin lẹni coffee ìlú òyìnbó sórí 3-in-1 coffee owó kòkó òun ni àwọn bàbá owó lọ́wọ́ lò. Ká má raise the cost lórí Nàìjíríà. Ẹ̀yin ẹ̀dá mi ṣe nífẹ̀ẹ́ ẹ̀ ṣe ní sentiment Mr. Bàbá ẹ má distract mi. Ẹni tó bá ní ká má ṣe pé fún Nàìjíríà ẹ̀ ṣe ní sentiment ni. Owó kòkó ni bàbá owó lọ́wọ́ wọ́n fi ra Nigerian High Commission tó ń pè ní Nigerian High Commission Western House. Owó kòkó òun ló fi rà. Now kí ló dé tí the same process yẹn kò ṣiṣẹ́ títí di wákàtí? Is because the lies, irọ́ ti pọ̀ jù. Nigeria is full of deceit and lies, and it's not going to work. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, as the program comes to an end in just about a few minutes, let me say this: the world is not going to wait for us. Kò sí tó kan lé ayé kankan bówùn wá ká kúrò ní Nàìjíríà, bówùn wá ká má kúrò. It's none of their business. Mo kí Just Reason, mo kí gbogbo ẹni tẹ́tí comment sí ẹ̀yìn náà, gbogbo ni mo kí bàbá wa Waris Jinadu. The world is not waiting. The world is moving very fast. It's moving extremely fast. But àwa tájẹ́ ọmọ Yorùbá lẹ́yìn ká béèrè pé nígbà wo gan la ready? Mo kí ẹ Addis Shobo. When do we want to move out of Nigeria? Ṣàfẹ́ move out in another 30 years. 30 years from now, I will be 70 plus. Màá ti máa wà bí I be 75. Ọlọ́run ọba o. So over here mi máa jókòó síbẹ̀ kí n máa pariwo Yorùbá nation now at 75. Lọ́bẹ̀ lọ́wọ́ àwọn dádì, gbogbo àwọn dádì tó wà ní 70 plus lénìí. Wọ́n regret pé àwọn support Nigeria láyé wọn. Go and ask how many of them supported Nigeria. Wọ́n regret pé àwọn gbé gbogbo strength àwọn láti fi support Nigeria. Whether those that are working, whether those that didn't work, whether those that set up a business, whether those that never set up a business. Go and ask each one of them. You'll be wondering, my God. Now, ṣé a fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́la? What do we do? Kí ni preparation wa? Preparation yẹn láti ń bá bọ̀ láti bí ọdún mẹ́rin. Eléyìí yàtọ̀ sí Comrade Victor Taiwo, àwọn bàbá òfò. Instead kí gbogbo wa wà ní one block. Wọ́n ní báwa ṣe fẹ́ ṣe yẹn fẹ́ jẹ́ kó di pé DSS máa wá wa. Ẹni tó bá ń jàjàngbara tó bá ń sọ pé kíyàn kan máa wẹ̀ èmi wà prepared any day anytime. Kódà bọ́lọ́pàá wọlé wá bá mi nínú ilé mi any day mo ready fún wọn. Wallahi tallahi summa billahi lazila huwa. Any day I no fear them. But tó bá ti ń fear pé Ọlọ́run má jẹ́ kí ọlọ́pàá lọ dá mi dúró, ọlọ́pàá má lọ máa mú mi. Ó jàjàngbara o, fake nìyẹn o. O gbọ́dọ̀ máa prepare mind ẹ
for any eventualities. Èmi prepare mind mi for any eventualities. But ìtí mo kàn mọ̀ ni pé kí eventualities tó dé, ẹ jẹ́ káwa náà sọ fún wọn pé ọmọ ọkọ ni wá. Ẹ jẹ́ ká sọ fún wọn pé ọmọ ọkọ ni wá. Ẹ jẹ́ ká sọ fún wọn pé tí ó bá dójú ẹ̀ tán àti Britain o àti America o tí wọ́n bá dẹ̀yìn lára Nàìjíríà a máa fún wọn ní wòtòwòtò. Mo ní sáwọn bàbá tó wà ní Senate l'Amẹ́ríkà la máa dúró kọ́ fún wa láṣẹ pa fẹ́ gba Yorùbá country. Àwọn bàbá àgbàlagbà yẹn tẹ̀ ń rí ní Senate wọn àwọn tó yẹ pé they are in their 70s. Ẹ fẹ́ kémi máa lọ lobby pẹ̀lú àwọn bàbá yẹn. Tá bá ti sọ fún wọn tó bá náwọn ò gbọ́ then let's take the decision on ourselves. But mo wá like bàbá Akíntóyè. Kọ́lọ́n túbọ̀ ń jẹ́ kí bàbá yẹn kó pẹ́ fún mi. Nígbà tí mo lọ́lé mo sọ àwọn kan fún bàbá yẹn ní lóòótọ́ náà ni bó ṣe máa rí náà nìyẹn. Gbogbo tí mo wá sọ fún bàbá yẹn kò ń sọ̀rọ̀ social media. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmi Fátókè, bàbá wa Jimmy Koya. Let me say this again. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn. Kò sẹ́nì kankan tó máa rescue wa o. Àwọn northerners ti lọ pe Russia pé kó wá rescue wọn. Àwa la máa sọ fún àwọn tí wọ́n jẹ́ olóṣèlú wa pé it's either now or never. But tá bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe làwọn kan máa ń rò pé bóyá a fẹ́ wá dájà lẹ̀. No. Kò sẹ́ni kankan tó fẹ́ jà. Kí la fẹ́ fi jà? A ní ìbọn, a ní weapon, a ní kankan. But a ní ọ̀rọ̀ ẹnu. Ọ̀rọ̀ ẹnu wa yìí a lè fi gbara wa lẹ́nu. But problem tí à ń rí ni pé tá bá sọ̀rọ̀ àwọn kan máa ní no ẹ má sọ bẹ́ẹ̀ ẹ má yẹ kó rí bẹ́ẹ̀ lálàlá línìní because ẹ ń fi ìbẹ̀rù sí. But níjọ́ tí a bá ti sọ fún àgbáyé tó ń pè ní international community pé we are pulling out of Nigeria, is either you support us or you don't support us. Tẹ́ bá support wa, we will have cordial relationship lọ́jọ́ iwájú. Tẹ́ bá support wa, a máa pull out. Diplomacy tó fẹ́ ká lò àwọn international community wọ́n mọ̀ pé diplomacy ò kí ń gbára yàn sílẹ̀. Àwọn mọ̀ yẹn. Wọ́n mọ̀ pé diplomacy ẹ lè fi gbára yín sílẹ̀. Ẹ̀yin lẹ máa kọ́kọ́ lọ fa sùrùtù, ẹ lọ fa wèrè lọ́yàn bó ṣe máa ń sọ lówe. Tá bá ti wá fa sùrùtù yẹn à wá padà sórí round table. And let me say this, Tinubu fúnra rẹ̀ báyìí mo sọ fún yín pé Tinubu is already crumbling. Tinubu fúnra rẹ̀ ó ti ń crumble díẹ̀díẹ̀. But kò ní sọ fún yín tán pé òun crumble because a very stubborn man. Ó fẹ́ fi tiẹ̀, ó fẹ́ fi kó bá gbogbo ìran ọmọ Yorùbá, and we are talking about millions of us. So something that man has the capacity to move us out of Nigeria. He doesn't have it. Ọlọ́run fi bẹ̀yẹn kẹ́, but he's not ready to make use of it. Rather than make use of it, is taking us backwards. Àbí bẹ́ẹ̀ kọ́? Rather than let us move out of Nigeria. Tinubu doesn't need 4 years before he breaks Nigeria. Mo sọ fún yín pé is a weak element. Tinubu is a weak element. And all he's doing right now is playing games. Ó wá rò pé àwọn game tó máa ń gbá ní inú southwest tó máa ń gbá pẹ̀lú ó yá ẹ̀fẹ̀ lè jọba níbẹ̀ yẹn, ẹ̀fẹ̀ lè lọ jẹ olóṣèlú níbẹ̀ yẹn, kó ti gbàgbé pé the northerners have a lot expertise as well. Ṣẹ́rí gbogbo tó ń play out ní north Yaya Bello, El-Rufai, Matawali Bello, the three of them are the mastermind of gbogbo tá à ń rí tó ń ṣẹlẹ̀ ní north yẹn. Just 3 people. They are telling Tinubu that you will not be able to control the north.
And why that is happening is because Sultan of Sokoto gave them the go-ahead. So Sultan of Sokoto that owns Nigeria is behind it. So Tinubu wá rò pé Ọọ̀ni of Ifẹ̀ tóun máa ń bá sọ̀rọ̀ anyhow ní Sultan of Sokoto. Ó ti gbàgbé pé Sultan of Sokoto is not going to listen to him because Sultan of Sokoto owns and controls the Nigeria that we all know today. Ó manage on behalf of àwọn tó jọ ń gbé tọ́nà àwọn làwọn ní Nigeria through their caliphate. Tó bá wà ní Nigeria, ṣé Nigeria wà lára ilẹ̀ Yorùbá? No. It can be cut out and let the North remain Nigerians and let us have a separate borders. At 2015, a British citizen can drive from here straight into any European country with a very limited search, with a very limited passage route. But after the exit of the British from the EU, some restriction came back again from the borders. Kò ń ṣe pé wọ́n ní jẹ́ kó wọlé, wọ́n sì máa jẹ́ kí British citizen lọ sí European country, either by air, by plane, by train, by road, by sea. But there is a new border control. Kí ló dé táwọn ò fẹ́ border control mi? Why do you want the same border control that is so porous, that doesn't help anybody in the southwest, that has become a big, massive obstacle for us? It's because gbọ́ àgbọ́yé n tó ń pè ní Nàìjíríà. Tẹ́ bá mọ n tó ń pè ní Nàìjíríà ni ní sọ pé kájọ share border pẹ̀lú àwọn animals tó ń pè ní àwọn Fúlàní yẹn. Ní sọ pé ká share border even pẹ̀lú àwọn Igbo tí wọ́n fẹ́ ṣe yín léṣe tó fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. You would also want to cut out from them. So that border yẹn la máa fi wá control each one of the people that wants to come into Nigeria. Mo kí àwa Olúbùnmi Olúwọlé. But many of you today, as we continue to cry for the self-determination, mọ̀ tó ń pè ní self-determination. A country tó bá lè control border, you don't have a country. Anywhere in the world, tó bá tẹ́ pé ìwọ ló ń control border yẹn, you have lost out. Nínú ẹ̀ ló máa gbé drug wọlé. Nínú ẹ̀ ló máa destroy economy yín. Nínú ẹ̀ ló máa destroy àwọn youth yín. And that is the reason why ẹ lọ sí gbogbo ilẹ̀ Yorùbá. Kódà information tá à ń gbọ́ ní Ogun State yàtọ̀ sí pé is a ritualist state nísìn. Ó wà lára state tó yẹ pé ibẹ̀ ló ti ń ta cocaine jù. Now, ṣé cocaine wá jẹ́ nǹkan tó dáa fún àwọn ọ̀dọ́ àbí àgbàlagbà? Àwọn wo ló wà behind it? Buruji Kashamu was one of them. Àwọn ẹ̀yà wa kejì, mò ń gbọ́ pé àwọn náà wà lára àwọn tí wọ́n pumping cocaine wọnú Ogun State. Iṣẹ́ òwa ni cocaine máa ń ṣe fún yàn. Ó máa ń ba ayé jẹ́ ni. Ó máa sọ yín di dìdìrìn. Ó máa sọ yín di dọ̀ndọ̀ns. Nílé wà active, bẹ́ẹ̀ mi ṣe wà active. Nílé dádúró, a máa látúnṣe máa wá máa tọ́jú yín. Ǹjẹ́ ní Nàìjíríà lénìí, ǹjẹ́ Nàìjíríà ti tọ́jú ara ẹ̀ tó fẹ́ tọ́jú any one of us? Many of you are thinking that Yorùbá nation is about Koikimedia. Orí yín ò pé, bomb bastard. It's not about Koikimedia. Èmi kò jẹ́ media tó dúró fún 100% Yorùbá nation. Ìyẹn lèmi ò ṣe anything. It does, your media platform does not like Nigeria. Kí ni mo fẹ́ like nípa Nigeria? Are you crazy? What? Kí ni mo fẹ́ like nípa Nigeria? Èmi gbé lá abroad, mo ní ìyà ń jẹ mí. Mo ní mò ń gbé lá abroad, ìyà ń jẹ mí. So ìwọ tó ń gbé ní Nigeria, ìyà ò jẹ? No, kọ sínú comment section tí ìyà ò bá jẹ. Tí wọ́n bá tẹ̀ wá wà okay. Ṣó mọ̀ pé we have 35 million Yoruba people according to their statistics. 35 million Yoruba people ló wà nínú Nigeria. So tí wọ́n bá wà okay, o ti jẹ breakfast, o máa jẹ lunch, o máa jẹ dinner. Ṣé bẹ́ẹ̀ lórí fún gbogbo 35 million on a daily basis? Kọ́ wa máa dọ̀bálẹ̀ nínú ilé ẹ kó lè máa sọ́njẹ sí wọn níwájú bí ajá. Ṣé bó ṣe jẹ́ kó rí nìyẹn? This is the lies
that many of you need to understand. Pé a fẹ́ gba Yorùbá, mo kẹ́ ìmọ́lẹ̀ Yorùbá, a fẹ́ gba country, kò ń ṣe ọ̀rọ̀ Ìgbòho. It has nothing to do with Ìgbòho. A fẹ́ gba country, kò ń ṣe ọ̀rọ̀ Bàbá Akíntóyè o. A fẹ́ gba country, a fẹ́ reclaim the lost glory tí wọ́n gbà kúrò lọ́wọ́ wa. And the only way we can do that is for every one of us to unite under 110%. Kò ń ṣe, àwa ti gba country, àwa ṣì ń tò lọ́wọ́ ní bíbáyìí, but ní tẹ̀lé Bàbá Akíntóyè, it's fine. Gbogbo àlọ́ pàdé lókè. But one thing I gotta tell you is that West, tèmi ń gbé yìí, based on our almost daily intelligence, Britain will not give room for Nigeria to break. But a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé the country will break. We must give them as much opportunity to prepare their mind that the country will break. And that is one of the reasons why in October, Atuma hit rally again. I pray that everything will have gone kaput before October. But if otherwise, tí Nigeria bá ṣì ń hold as it stands right now, we will roll out our campaign again in London in October. And the reason why títí October yẹn ṣe bá wá wá unique, òun ni pé olóyè máa darapọ̀ mọ́ wa. Gbogbo ìta tí ń ṣe tẹ́lẹ̀, látijọ́ ta tí ń ṣe rally, after tó mólóyè ni, before kó tó mólóyè ni, gbogbo ìta tí ṣe in the past has been fantastic. But having Olóyè with us in October 12 is a big opportunity, is a fantastic set láti project ibi tí Yorùbá ń lọ. Ṣé yẹn ló máa gba country fún wa? Àwọn èèyàn máa béèrè pé ṣé UK lẹ ti fẹ́ gba country? No! Kò sí bá ṣe fẹ́ lọ tí a ní ṣe tán pè ní the diplomacy part of the game. Ṣẹ́rí tó fẹ́ ká ṣe ni pé wọ́n fẹ́ ká bẹ̀rẹ̀ ìjà lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́ wá rope gbogbo wa. Kọ́ wá ní that boy Koiki, that man Igboho, Baba Akíntóyè, they are all criminals. That is exactly one set the trap fún wa ní ẹ̀yin ọmọ ní ọ̀dẹ̀lẹ́yìn. Wàláì. Àwọn náà set the trap. Wọ́n fẹ́ ká wa lọ díjà sílẹ̀. Ìyẹn ló ṣe fẹ́ involve Ìgbòho sínú protest tí kò sí tó kàn wá pẹ̀lú ẹ̀. Because tó bá jẹ́ pé Ìgbòho ti lọ wà involve nínú protest yẹn, àwọn tí wọ́n game tó fẹ́ bá Tinubu gbá láti north. Nobody knew that they were going to pull out a Russian flag. Ṣe oríran. Ṣé oríran pé flag Russia máa jáde nínú protest tó fẹ́ ṣe ní north. Ṣé o mọ̀ pé north máa heavy. Ká tẹ̀ mọ̀ pé àwọn yẹn náà animal ni wọ́n báwọn ṣe ń ronú yàtọ̀. But we saw what plays out from the north. Àwọn gbogbo tó play out láti north because what instigated ju southwest lọ. Ìyẹn lè fẹ́ wá jẹ́ káwa lọ wà involve so that wà lè tag gbogbo wa pé àwọn ti sọ bẹ́ẹ̀ wọ́n fẹ́ gbọ́ràn but ìjà táwa máa bá wọn jà inú number 6 wa ìlà gbé sí. Èmi ò pray pé kí protest yẹn kó wálẹ̀ tó bá dẹ̀ tún wálẹ̀ náà so be it because ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ ẹ ti gbowó ẹ ti ṣe kí ni ẹ ti gba owó but ní October a máa tún make one more announcement. Ó lè má jẹ́ pé a máa rí mi ṣe o ẹ gbọ́ mi dáadáa. Ó lè jẹ́ the last rally tá a máa ṣe ní UK òun la fẹ́ ṣe yìí. Ẹ wá jẹ́ ká jẹ́ kí UK kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì wọn gọ́ọ̀mẹ̀ntì wọn kò ń ṣe àwọn ọba wọn King Charles. A fẹ́ jẹ́ káwọn aráàlú mọ̀ pé ìlú kan wà tó fẹ́ jáde nínú Nàìjíríà tó ń pè ní Yorùbá country. A fẹ́ gba sympathy àwọn aráàlú wọn. Mo ń bọ̀. Yes. Yes. All right. Okay then. All right. All right. So, àbọ̀rọ̀ mọ̀ yé nísìn. Mo ní láti lọ nísìn because colleagues mi ti fẹ́ débí báyìí. Now, just to wrap it up, this rally ta fẹ́ ṣe lágbára Ọlọ́run, ó máa fún wa ní message fáwọn citizen wọn pé àwa o ọmọ Yorùbá a fẹ́ ṣe Nàìjíríà mọ́ and we want to go. That is one of the reasons why October 12
kò ń ṣe ntẹ́nì kankan máa fi sọ pé ní time ẹ fi time yẹn sílẹ̀ Ọlọ́run á fún wa ṣe títí dìgbà yẹn. Yorùbá nation no going back. Lẹ́ẹ̀kan sí àti crack Nàìjíríà láàárọ̀ yìí èmi ti jẹ́ mo máa yàgbẹ́ ìdànù ni. Nigeria is cracking. Kò dẹ̀ sí kankan tó máa hold it together láṣẹ Èdùmàrè. Yorùbá nation will go forever. Nigeria máa di ìtàn just like Soviet Union, just like Yugoslavia. A máa bọ́ nínú ìdààmú àti wàhálà tó kó wa sí. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. A tún máa pàdé nígbà tó ọba Elédùmarè bá ní ká tún láǹfààní láti bára wa sọ̀rọ̀ bíi méjì mẹ́ta. Bye for now.